ẹjẹ́ ẹ̀yìn bí lọ́dọ̀ wọn. Kílódé tó ọ̀rọ̀ jù fún wa bá ti gbẹ̀yìn tó yìí. Ọlọ́run aládùúà ti ń bẹnu yín ọ̀bẹ. Sẹ̀mọ̀páwọ̀ ènìyàn. Aláfojúdi ipò. Wa béèrè àpèjúwe lọ́dọ̀ ọlọ́run. Ó wá béèrè àpèjúwe lọ́dọ̀ ọlọ́run. Tàdá aládùúà tó wíwù. Ọkùnrin kan tẹ́ kà sí. Bẹ́ẹ̀ ni ó kàwé láàrin yóò náà ni. Tílẹ̀ mọ́ tí mo pa kílókíló kiri ó ní. Tí ò lè mọ dáwẹ̀ tí mo pa kílókíló bẹ́ẹ̀ ní ilẹ̀ kà sínú ẹsẹ̀tì yóò náà ni. Ẹ̀ẹ́dá kódà ewúrẹ́ ya. Ewúrẹ́ pọ́n ẹ̀ mọ ẹ̀ka sí kankan. Musa tó pè ní àdúrà. Gbogbo wọn ti péjọ. Musa wà wúwo lẹ̀ káàkiri. Musa wà ní. Lábàjáde lórí táwọn yẹn tẹ̀ máa ń tẹ̀. Wọ́n ti tún tún tún. Àbá ẹ bẹ̀ ń bá wa. Àbá ẹ bá wa ṣàdúrà. Kí ni ìwà rẹ̀ láìpọ́? Ẹ ṣàdúrà, ẹ bá wa ṣàdúrà. Ṣèmi kí ni akọ tèmi jẹ́? Kí ni tèmi ẹ̀yà ẹ̀yìn lànàbì? Ẹ sábà wá sí. Ìwà ní Mùhàmmá. Sálẹ̀lá ha àlejò ọ̀sẹ̀lẹ̀. Bákùnrin ti tẹ́wọ́ sọ́lọ́hùn. Tí omi fọ̀kánì mọ̀mẹ́bì, àbá òjò ti bẹ̀rẹ̀ sí ní sú. Dájọ́ mi káwọ́lẹ̀, òjò ti dé, òjò ló sì wọ́n délé. Eléyìí fi hàn wá pé irú ìjókòó yìí ò lè wà báyìí. Eléyìí fi hàn wá pé irú ìjókòó yìí ò lè wà báyìí. Kò sẹ́ni tí ò lè jẹ́. Kò sì sẹ́ni tí ò lè jẹ́. Ìrànlẹ́fẹ́ fàtà ń bẹ́ ń bí. Ìrànlẹ́fẹ́ fàtà ń bẹ́ ń bí. Kò sí ẹni tọ́lọ́hùn ò lè yọ ẹni tá a wí ìnú wọn. Ìran àkọ́kọ́ bàbá. Ọkùnrin. Ìran ìkejì obìnrin. Ìkẹta. Ọmọdé. Ìkẹrin. Ìlàgbàlagbà. Ìkarùn-ún. Náà lónílé. Ìkẹfà lálejò. Ẹ dákun ta ni òsínú mẹ́fẹ́ fà yín ni. Gbogbo wa là ń bẹ́ ń bí. Apọ̀dá ẹni náà bẹ ọlọ́. Ó ń tọ̀hún gbogbo bí ó bá wà. Afóńtọ̀hún bẹ̀rẹ̀ ọ̀hún. Tẹ́wọ́ ntọ́ ní lọ́dọ̀ ọlọ́run tó fẹ́ gbà máa wí. Bùkà bàbá. Bàbá Kàlífà gbà wọ́n ní bùkátà ti wa. Ọlọ́run dákun. Gbogbo ẹni ó sunkún wáyé. Ọjọ́ bí àná Muhammad. Ọlọ́run bá wa pálẹ̀ rí. Ìwọ́n wá àmọ̀sàgbákò àmì. Ẹlẹ́gbọ̀n ìyá ṣe àmì dáadáa. Ọdún yìí là ń ṣe yìí. Mọ̀jà àfẹlẹ́ yìí ṣe òpin ọlọ́run. Bàbá wa gbà Khalifa. Láyè yìí bàbá ìwé wọn gbà. Láyè yìí bàbá Khalifa. Tí n bá ń wí. Tá a bá yìn wọ́n. Àwọn tí lákà yóò gbé dáadáa. Àpá wọn tí. Láàkàyè wọn ti lọ sí kéjùlọ ní rata. Wọ́n kò ní bá ti wí. Yóò ọba. Ẹni tí ọba dà. Bẹ́ẹ̀ ọba dà. Ọlọ́run yà ní pẹ́. Ẹni tí ọba dà. Ẹni tí ọba dà. Nínú hálà ti wa. Nínú hálà wa. Nínú ṣẹṣi wa. Bàbá lè bú. Lójú ẹ̀. Lójú ẹ̀. Àṣì ní yìí. Abèrè tàṣí. Bàbá lè bú. Lójú ẹ̀. Àṣì ní yìí. Abèrè tàṣí. Torí náà. Abẹ́ọ̀rọ̀. Bàbá Khalifa. Abẹ́ọ̀rọ̀ fún yín. Bàbá ní bàbá Ali Ikeji bàbá Khalifa. Bàbá Mista Odin. Bàbá Sheikh Abdussalam. Àti gbogbo àgbẹ̀ ló gbé ń dẹ́nì kọ̀ọ̀kan sunkún lẹ́yìn. Ọlọ́run dákun pa wálẹ̀ epo mi. Ọlọ́run ní Muhammad. Gbogbo wa bá ti wà yí. Kò sẹ́ni tí ò ní bí bàtà ti ń ta ẹlẹ́sẹ̀. Bí ò bá ní. Dákun má béèrè kankan lọ́dọ̀ ọlọ́run ma. Àfáàrú òdì ni ọlọ́run yóò dáa fún ó ti tó. Gbogbo ẹni ó sunkún dé yìí lọ́dún yìí. Ọlọ́run jẹ́ arẹ́rìí dé yìí lọ́dún tí ń bọ̀. Ọlọ́run ṣe ńlá Muhammad. Abẹ́wọ́ afasẹ́ ẹlẹ́bẹ́ọ́. Ìkáká dèyẹ́ ṣe tí ó sọdún kan. Tí ò ní sèmi mọ́. Ọlọ́run mú fi wá àdéhùn bẹ́ẹ̀ kàwá. Já sọ̀pọ̀lọpọ̀ ọdún yìí láyé.
Oh, ah, non, là, c'est de l'Odoudi. Voilà, là, moi, on s'en va pas où. Baba on sherif afi won be olohun olohun do bukata wa fo wa o se anima eni din toro ile olohun ba ko le rorun fun eni din toro wa olohun ba jondo ma rorun fun eni din toro alafi olohun fo wa lalafia eni din toro dun olohun se dun fo wa eni din toro na olohun la na rorun ka wa eni din bon ba on ka mi da na ti toro olohun ma ma sa da ko wa lo Amen. Amen. مرحبا بحضور الشيخ أنا أولا حفيظ
سيدنا محمد صلى الله عليه وسلم الله عليه وسلم تعالى وسهلا ومرحبا بكم الى هذه الجزرة المباركة الميمونة اهلا وسهلا ومرحبا بكم اهلا وسهلا مرحبا بكم الحمد لله نعم طعما للسيد توكا ايه نبقى تعمل سؤال ان كان كان وادم دي واني by justice guru kori ta ba so o le tako la kaya won yan eh o ba wa ti ba ti ba sto mo fe ta ke ko ko ni ah o fe ti ko ta ke ma no o ti so la kaya won yan ka le mere yan kan o fe lo star ba o fe ni tan